Ní ilẹ̀ Yorùbá, a ní ẹyẹ àdàbà, ẹyẹ àdàbà. A ní ẹyẹlé, ẹyẹlé. A ní òwìwí, òwìwí. Ẹyẹ àwòdì tàbí ẹyẹ ìdì. A ní ẹyẹ ọ̀kín, ẹyẹ ọ̀kín. A ní ẹyẹ ògògò tí àwọn Yorùbá máa ń pè ní ògòǹgò baba ẹyẹ. Ayékòótọ́, ayékòótọ́. Ẹyẹ akòko, ẹyẹ akòko. Òdèré, òdèré. Tòlóńtòló, tòlóńtòló. Adìẹ, adìẹ. Àkùkọ, òròmọdìẹ, òròmọdìẹ. Awó tàbí ẹtù. Awó, àwọn kan á pè ní awó, àwọn kan á pè ní ẹtù. Igún, àwọn kan á ní igún, àwọn kan á pè ní igúnnugún. Igún tàbí ìgúnnugún. Adìẹ odò, àṣá, àṣá. Ẹ̀gà, ẹyẹ ẹ̀gà, ẹyẹ ẹ̀gà. Àparò, ẹyẹ àparò. Àdán, àdán. Àṣádì, àṣádì. Àkàlàmàgbò, ẹyẹ àkàlàmàgbò. Lẹ́yìn ẹ̀kọ́ yìí, mo mọ̀ wípé a ti mọ díẹ̀ nínú àwọn ẹyẹ tí a ní ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun gidi gan ni tí ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ má gbàgbé o, kí ẹ subscribe, kí ẹ like, kí ẹ share fídíò yìí. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí i.